ni to po ti e fun wa yi lati le keko labe ise yin. We are aware of the fact that thy word is a lamp unto our feet. A ti mo titi di akoko yi pe oro yin ni fitila sepa ese wa. And a light to our path. A ti mole sepa ona wa. So we walk at very, very high risk without your word. Aye wa wa ninu ewu nla ti a ko ba ni oro yin. So as we internalize your word, bi a ti n gbe oro yin sinu wa, we keep your word, ti a si n pa oro yin mo, we know we are far from stumbling in the world. Awa mo wipe o daju wipe a o ni ma lakaka monu aye. Our path is straight. Ipa ona wa o si ti to. So Father, we thank you. Tori na baba dupe lowo yin. So at this hour again, ni wakati lekan si Oluwa, we are here for your word. Awa ni bi fun oro yin. Father, release your word into our hearts. Baba e tu oro yin jade si okan wa. Water our life with your word. E bomirin aye wa pelu oro yin. In the mighty name of Jesus. Thank you, Jesus Christ. Thank you, our Father. In Jesus' mighty name, we have prayed. Ni oruko nla Jesu ni agbadura. Amen. Psalm 119 verse 105. Iwe orin Davidi ori ikokandini ogofa ese ikarun o le. He said, "My word is a lamp unto my feet and a light to my path." O wipe oro yin ni fitila fun ese mi ati imole se pa ona mi. And Proverbs chapter 6 verse 23. Iwe ori kefa ese ketaleni ogun. Say, for the commandment, that is commandment of God, is a lamp, and the law a light. Reproofs of instruction are the way of life. That is the word of God to us. Oro Olorun si wa ni eleyi. If you look at this scripture we have read, ti e ba wo ni iwe mimo ti a ti ka yi, he said the word of God is a lamp unto our feet. O wi pe oro Olorun ni fitila fun ese wa. And then a light unto our path. Ati imole se pa ona wa. We may not appreciate this passage because we were not living at the time when it was written. Alema mariri ibi ti anka nu we mimo yin tori pe gba ti en to koko a o si nbe ngba yen. And then because of the present situation that we have light all around. Ati pelu gbogbo isele ni akoko ti wa yi to yi wa ka. But those of us who live our life, our childhood in the village where there was no electricity, we understand very well the function of lamp. Ṣùgbọ́n gbogbo iye àwa tó jẹ́ pé abúlé ko labí wa sí tí a dàgbà sí, tó jẹ́ pé kò sí ilẹ̀ńtíríkì náà jọba níbẹ̀, a mọ pàtàkì ohun tí ìmọ́lẹ̀ jẹ́. For those of us who have to go to the farm as early as 4 a.m. because of the distance of the farm. Tàbí iye àwọn tó jẹ́ pé ní abúlé wọ́n gbọ́dọ̀ ti fi ẹsẹ̀ wọn lé ìrìn àjò lọ sí oko láago mẹ́rin kùtùkùtù nígbà tí ilé ò tí ì mọ́ nítorí bí ọ̀nà sì jìn sí. So we take our lamp. A wa gbe fitila lọwọ. Dan. A gbe si ibi ẹsẹ wa. Is the one that be leading us. O la o ma wo ta fi ma gbe ẹsẹ. Because there are a lot of storms on the road. Nítorí pé gbòǹgbò kún ojú ọ̀nà. There are dangers on the road. Ewu sì pọ̀ lójú ọ̀nà. And it was not yet daybreak. Àti nítorí pé ilẹ̀ kò tí ì mọ́. We must get to the farm on time. A sì fẹ́ tètè dé oko wa. Because we have a target that we must achieve in the farm that day. Nítorí pé ìfojúsùn ti wà fún wa pé tí a gbọ́dọ̀ parí ní oko lọ́jọ́ yẹn nìyẹn. So by the daybreak we start working. Tí ilẹ̀ tó bá ti ń mọ́ báyìí, a bẹ̀rẹ̀ iṣẹ́ ṣíṣe nìyẹn. There is no way we can have a successful trip to the farm without the lamp. Kò sí bí a ti lè ní àṣeyọrí ìrìn àjò sí oko tí a ò bá gbé iná lọ́wọ́ lákòókò yẹn. So those of us who have that experience understand what the scripture is saying here. Gbogbo ènìyàn tó bá ní irú ìrírí tí a wí yìí yóò mọ pàtàkì ìmọ́lẹ̀ tí a sọ bí. And that was the situation when the psalmist was writing this scripture. Pé èyí ló wà nínú ọkàn onísàmù nígbà tó ń kọ ibi ìwé mímọ́ yìí. That the word of God is a lamp to our feet. Pé ọ̀rọ̀ Olúwa ó ní fìtílà sí ẹsẹ̀ wa. And the light to our path. Àti ìmọ́lẹ̀ sí pa ọ̀nà wa. So in other words, ìyẹn ni wípé we are likely run a risk of our life if we are destitute of the word of God.
Ewu o wa fun aye wa ti a ba ti se alaini oro Olorun. So to walk outside the word of God. Niriri kuro ninu oro Olorun. Is to walk in darkness. Oni ke eyin o ma rin ninu okokon. And that is very dangerous for us. Eleyi si je ewu nla fun wa. So the wise and to bagba will listen to the word of God day in day out. Yo ma tete si oro Olorun ni ojojumo ni. We meditate on the word of God. Yo ma sasaro ninu oro Olorun. We keep the word of God. Yo si ma pa oro Olorun ma. We make use of the word of God. Yo ma mu oro Olorun lo. We invest his money on the word of God. Yo dokowo sinu oro. We invest our time on the word of God. Yo lo akoko re ninu oro Olorun. We will never be tired of the word of God. Oro Olorun o je su lai. Because without the word of God, nitori lai si oro Olorun, his life is in danger. Aye re o mo po wa nu ewu. So from time to time, ni igba de igba, we have been speaking the word of God to us here. Ati n ba wa soro Olorun ni yin yi. On this platform. Ni ibi pepele yi. We thank God for the response that we are having. Adupe pupo lowo Olorun fun esi ti a n gbo. And the powerful testimony of those who have been listening to the word of God. God bless you. Ati eri to lagbara ti eyin ti en gboro Olorun yi fun wa Olorun o tubo ma bukun yin. You must never be tired of the word of God. Oro Olorun gboro suyin lai lai. Because it's the lamp to your feet. Nitori pe afitila lo je fun ese re. And it's the light to your path. Ati imole se pa ona re. For example, when the word of God reproof us. Fun apere igba ti oro Olorun to ba ba wa wi. That reproof is for a way of life for us. Ibawi ye o je ona fun imole fun aye wa. To straighten our path. Lati to pa wa. So that we will not stumble. Ki a ma ba fese ko. That we will not commit costly mistake in life. Ka ma lo se asise nla nu aye. That is irreparable. Eleyi ti o ni atunse mo. So please and please. Jowo. Pay attention to the word of God in your life. Ri wi pe o ko ya to da si oro Olorun nu aye. Where the word of God is being spoken. Ibi ki bi tan ba tin so oro Olorun. Should be your place of habitation. O gboro je ibi bugbe re. Even when you have miracles. Nigba to ba ri iyanu gan papa. If the word of God is not there. Ti oro Olorun o ba si nbe. The enemy can still come. Ota si le wa. And take the miracle away. Yóò sì mú iṣẹ́ ìyanu rẹ lọ. Even if you have not received miracle. Tó o bá ti ẹ̀ gba iṣẹ́ ìyanu. But you have the word of God in your heart. Ṣùgbọ́n tí ọ̀rọ̀ Ọlọ́run bá ń bẹnu ọkàn rẹ. It means God is working in your life. Ohun tó túmọ̀ sí pé Ọlọ́run ń ṣiṣẹ́ nínú ayé rẹ nìyẹn. One day. Ní ọjọ́ kan. Your day will come. Ọjọ́ tiẹ̀ náà yóò dé. You can't inherit the kingdom of God without the word of God. O ò lè jogún ìjọba Ọlọ́run láì ní ọ̀rọ̀ Ọlọ́run. So you must pay attention to the word of God. O gbọ́dọ̀ kọ ìyà tó dára sí ọ̀rọ̀ Ọlọ́run. So for some time. Fún ìgbà díẹ̀ wá. We have been speaking the word of God on don't brood on problems, transcend them. A ti ń sọ̀rọ̀ Ọlọ́run lórí àkòrí tó ní má ṣàbá lé ìṣòro ṣùgbọ́n kó tayọ rí kọjá. This is part 12. Abala kejìlá nìyí. On that topic. So you need to obey the word of God. O gbọ́dọ̀ gbọ́ràn sí ọ̀rọ̀ Ọlọ́run. We have discussed about brooding. A ti ṣàlàyé lórí kí ni ká máa ṣàbá tó túmọ̀ sí. What you should not do. Ohun tó o gbọ́dọ̀ ṣe. But we are now on what you should do. Ṣùgbọ́n a ti wá bọ́ sí abala kí ló gbọ́dọ̀ ṣe. And you should pay more attention to that. O sì gbọ́dọ̀ farabalẹ̀ gbọ́ eléyìí dáradára. In the banking industry. Nínú ilé iṣẹ́ ìfowópamọ́. You hardly teach people on counterfeit currency. Wọ́n sábà dá àwọn ènìyàn òṣìṣẹ́ wọn lẹ́kọ̀ọ́ nípa owó ayédèrú. But what they do is to teach them the genuine currency. Ṣùgbọ́n ohun tí wọ́n máa ń kọ́ àwọn òṣìṣẹ́ wọn ni nípa owó tó jẹ́ ojúlówó. So in the same way too. Bákan náà pẹ̀lú. So we have taught us what we should not do. A ti kọ́ wa nípa ohun tí a kò gbọ́dọ̀ ṣe. But now that we have been taught what we supposed to do. Ṣùgbọ́n nísinsìnyí tí a wá ń kọ́ wa nípa ohun tí a gbọ́dọ̀ ṣe. You should pay more attention to it. A gbọ́dọ̀ farabalẹ̀ gbọ́ dáradára. And make use of it. Ká sì bẹ̀rẹ̀ sí mú wọn lò. So when you now see somebody doing what he ought not to do. Ìgbà tó bá wá ṣe alábàápàdé ẹni tó ń ṣe tí òye kó ṣe. A counselor and a teacher to him. Ìwọ wa di olùdáninímọ̀ràn àti olùkọ́ fún ẹni yẹn. I can now say follow me, look at what I'm doing. O wa sọ pé máa tẹ̀lé mi ohun tèmi ń ṣe. By the grace of God, as soon as we finish this word of transcending. Nípa ọ̀fẹ́ Ọlọ́run nígbà tí a bá parí ọ̀rọ̀ tayọ rí kọjá yìí. We are going to go into some comparative case study of those who were brooding and those who were transcending on the same problem and see the consequence. A ó bẹ̀rẹ̀ sí gbé e wò, a ó máa jọ fi ṣe àfiwé ara wọn. Àwọn tó gbé ìgbé ayé tó tayọ rí kọjá
ìṣòro wọn àtàwọn tí ò ṣe bẹ́ẹ̀. Even though they have the same problem. Bó tilẹ̀ jẹ́ pé ìṣòro kan náà ni wọ́n ní. But they have different approach. Ṣùgbọ́n ìhàtà kọ́ sí ó yàtọ̀ síra. Some brood on their own. Àwọn kan wà ṣe náà ṣàbálẹ̀ ìṣòro tí wọ́n. Some transcend on their own. Àwọn kan sì tayọ orí kọjá àti ìṣòro wọn. Then you now see what we are talking about. Ẹ ó wà á rí ohun tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí. So presently. Ní ọwọ́lọ́wọ́ báyìí. We are talking about practical spiritual approaches to transcending problems. À ń sọ̀rọ̀ ohun ti ẹ̀mí tó wà ní ìṣe bí a ti lè ré kọjá ìṣòro. And the first one that we say we must do that means transcending is to look up to God for the solution to the problems confronting us. Àkọ́kọ́ tí a sọ wípé a gbọ́dọ̀ ṣe láti tayọ ré kọjá ìṣòro òun ni ká gbé ojú sókè sí ọ̀dọ̀ Ọlọ́run láti mú ọ̀nà àbáyọ wá kúrò ní ìṣòro. And number two that we discussed in our last meeting. Ìkejì tí a tún sọ fún wa nígbà tí a pàdé sẹ́yìn. Is to look forward for a glorious future. Òun ni kó rather than what we are passing through now. Ká máa wo iwájú fún ọjọ́ ọ̀la tó lógo ju eléyìí tó jẹ́ ìṣòro tá ń la kọjá lọ́wọ́lọ́wọ́. We told us where we are and what we are looking at has great effect on our life. A sọ fún wa nígbà náà wípé ibi tí a ń wò ibi tí a dúró sí lọ́wọ́lọ́wọ́ ó ní ipa ńlá tó ń kó nípa ayé wa. And that is the reason why God came to Abraham and told him where to look at after being disappointed by Lot. Ìdí nìyí tí Ọlọ́run tọ Ábúráhámù wá tó sì wá sọ fún un pé obi tó gbọ́dọ̀ gbójú kó wò nígbà tí ó ní ìjákulẹ̀ látọ̀dọ̀ Lọ́ọ̀tì. And then we also learned about David. Àtúnkọ́ nípa Dáfídì. Even though he was walking in the valley of the shadow of death. Bó tilẹ̀ jẹ́ pé òjijì ikú níbi tó gbé rìn. He was looking up to God. Ó ń gbójú wo Ọlọ́run ni. He was looking up to what will happen after passing through the valley of the shadow of death. Ó wá gbójú sí iwájú ohun tí yóò ṣẹlẹ̀ sí òun lẹ́yìn ìgbà tó bá ti ré kọjá ìdajì ikú. The table that is going to be prepared ahead of him. Tábìlì eléyìí tí ó tẹ̀ sí iwájú rẹ̀. His cup that is going to overflow. Àti ago rẹ̀ tí ó kún àkúwọ́ sílẹ̀. That was his focus. Ohun tó tẹjú mọ́ nìyẹn. He was not looking at the problems around him. Kò máa wo ìṣòro tó yí ká lọ́wọ́lọ́wọ́. We also saw Caleb and Joshua. A tún wo Caleb àti Joshua. They were looking. Lórí Ọlọ́run. The good aspect of the land. Àní ilẹ̀ yẹn èyí tó dára níbẹ̀. For 10 of them. Ṣùgbọ́n àwọn mẹ́rin Caleb àti Joshua. They didn't look at the fruit that was big. Àwọn òbí náà kan máa wo èso tó tóbi yẹn. And they were not looking at the land flowing with milk and honey. Àwọn òsì tún gbọ́dọ̀ kí wọ́n máa rí ilẹ̀ tó ń sàn fún wàrà tó yin. But they only saw the giants. Ṣùgbọ́n tí wọ́n rí ni àwọn mìíràn. And because of that. Nítorí ìyẹn. They now look at themselves as gasopper. Wọ́n wá wo ara wọn, wọ́n pe ara wọn ní ẹlẹ́ngà. So that is the situation of many people. Ipò ọ̀pọ̀ ènìyàn nìyẹn. But we are now saying we should be encouraged. Ṣùgbọ́n à ń sọ fún wa pé kí a ro ara wa ní. We should transcend our problem. Ká sì ta oré kọjá ìṣòro. By not looking at the size of that problem. Láì máa wo bí ìṣòro yẹn ṣe tóbi tó. We will look at the size of God that is backing us up. Ṣùgbọ́n bí Ọlọ́run tó ń tì wá lẹ́yìn ti tóbi tó ni kí a máa wò. And we told us. A sọ fún wa. That the issue on hand is not the size of our problem but the size of our heart or mind. Kókó ọ̀rọ̀ òun gan ni pé kìí ṣe bí wá ti tóbi tó ṣùgbọ́n bí ọkàn wá ti tóbi tó ló ṣe pàtàkì. And you know what Isaiah chapter 43 verse 18-19 said. O sì mọ ohun tí ìwé Isaiah orí ìkẹtàlélógójì ẹsẹ̀ kẹtàdínlógún àti kejìdínlógún sọ. He said we should remember not the former thing. O ní ká má ṣe rántí ohun ti ìṣáájú mọ́. So we should look for a new thing because a new thing is coming. Ṣùgbọ́n ká máa fojú sọ́nà fún ohun titun nítorí ohun titun ń bọ̀ wá. So notwithstanding the horrible situation we find ourselves. Láì ní ṣe pẹ̀lú ipò tó ń bani lọ́kàn jíjẹ́ abára wa. Because of the problem surrounding us. Nítorí àwọn ìṣòro èyí tó yí wa ká. Let us look at the new thing God wants to do. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí máa wo àwọn nǹkan titun tí Ọlọ́run ṣe. A glorious future is still ahead of you. Ọjọ́ ọ̀la tó ń lọ́gbọ̀n ó sì wà níwájú wa. That is the word of God. Ọ̀rọ̀ Ọlọ́run nìyí. That is the integrity of the word of God. Òtítọ́ inú ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn. So by the grace of God today. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run lónìí. We are moving to the third thing that we need to do. À ń kọjá lọ sí orí ohun kẹta tí a gbọ́dọ̀ ṣe. Third thing that we need to do. Ohun kẹta tí a gbọ́dọ̀ lè ṣe. We must begin to operate in the supernatural realm. A gbọ́dọ̀ múra ká sì múra tán láti máa ṣẹ́nu tiẹ̀.
and not at the natural realm. Kì í ṣe nínú ti ara. I repeat that again. Mo tún tún èyí sọ. That transcending. The best approach to it. Ọ̀nà tó dára jùlọ tí a gbọ́dọ̀ kọ ìyà sí. One of the approaches. Ọ̀kan nínú ìyà tí a gbọ́dọ̀ kọ sí. To transcend over our problem. Láti ta àwọn kọjá ìṣòro wa. Is to begin to operate in the supernatural. Òun ni ká bẹ̀rẹ̀ sí ṣe ohun gbogbo nínú ti ẹ̀mí. And not at the natural realm. Kì í ṣe nínú ti ara. What does that mean? Kí ni èyí túmọ̀ sí? To operate in the supernatural realm. Ká máa ṣe. Kúkẹ́ let us see 4 minutes of that, it can be more. Ní kankan ẹ jẹ́ ká wo ìtumọ̀. Because we want to really be practical in what we are doing. Nítorí pé Ọlọ́run fẹ́ kí ó jẹ́ pé ìṣe òun ni tí a sọ yìí já sí. Number one. Àkọ́kọ́. When we are asked to walk in the supernatural. Ìgbà tí a bá sọ pé ká máa rìn nínú ti ẹ̀mí. It means to walk by faith and not by sight. Òun tó túmọ̀ sí ni pé ká máa rìn nípa ìgbàgbọ́ kì í ṣe nípa ohun tí a fojú rí. It is to walk by faith and not by sight. Ká máa rìn nípa tẹ̀mí kì í ṣe ohun tí a fojú rí. And you know. In the study we have just concluded in our spiritual fitness. Ẹ sì mọ̀ wípé àkòrí tí a ṣẹ̀ṣẹ̀ parí rẹ̀ nínú ẹ̀kọ́ ọjọ́ ìsinmi wa. We have seen that. Ẹ̀kọ́ bíbélì wa a ti rí eléyìí. That men who through faith did a great exploit for their Lord. Pé àwọn ènìyàn tí wọ́n ṣe ohun takuntakun fún Ọlọ́run. That they were able to transcend over their problem. Tí wọ́n lè ré kọjá nípa ìṣòro wọn. And that is why Habakkuk chapter 2:4 says. Ìdí nìyí tí Habakkuk orí ìkejì ẹsẹ̀ kẹrin wípé. He said the just shall live by faith. Ó ní olódodo ayé nípa ìgbàgbọ́. He said behold his soul which is lifted up is not upright in him. Ó ní kíyèsí ọkàn tó bá gbé sókè tí kò dúró gangan nínú rẹ̀. But the just shall live by his faith. Ṣùgbọ́n olódodo yóò yè nípa ìgbàgbọ́. Another word for you to live. Ìyẹn ni pé kó o tó lè yè. Your faith will determine that. Ìgbàgbọ́ rẹ ni ó sọ eléyìí. The just shall live by his faith. Olódodo yóò yè nípa ìgbàgbọ́ rẹ̀. So you need to walk in the supernatural realm. O gbọ́dọ̀ máa rìn nínú ẹ̀mí. You know that was repeated in the book of Romans chapter 1:17. Wọ́n tún tún eléyìí sọ nínú ìwé Róòmù orí kìíní. Ẹsẹ̀ kẹtàdínlógún. So you don't need to walk by sight. O nílò kó máa rìn nípa ohun tí a fojú rí. I believe you heard the story of Peter. Mo gbàgbọ́ pé o gbọ́ ìtàn Pétérù. You see, he asked Jesus. Ó béèrè lọ́wọ́ Jésù. Are you the one walking on water? Ṣé ìwọ ló ń rìn lórí omi bí? And said Jesus Christ, yes I am. Jésù bá dá lọ́wọ́ ní bẹ́ẹ̀ ni èmi ni. Then he told Jesus. Ó wá sọ fún Jésù. If you are the one. Tó bá pẹ́ ìwọ ni. Bid me come. Ó yá jẹ́ kí. In other words, tell me to come. Ìyẹn ni pé sọ fún mi kí n wá. Jesus Christ was walking in the supernatural. Jésù ń rìn nínú ẹ̀mí. You know it is wrong, it is against the law of gravity and all those laws in science. Ẹ mọ̀ wípé ohun tí Jésù ṣe yìí ó tako òfin bí nǹkan bá lo òkè ó gbọ́dọ̀ wálẹ̀. You know the weight of Jesus. Ẹ mọ̀ pé bí Jésù ṣe wúwo. The water cannot carry because it's a liquid form. Omi torí pé omi ti ń ṣàn ni kò yẹ kó lè bá Jésù. But Jesus Christ was walking in the supernatural. Ṣùgbọ́n torí pé Jésù inú ẹ̀mí ló wà. He was able to walk on water. Ó ṣeéṣe fún ó wá rìn lórí omi. And so. Nítorí rẹ̀. And Peter saw him. Pétérù wá rí. He said let me come if it is true. Ó ní jẹ́ kí n tọ́ wá tó wá tẹ̀ mí. I thought let's come. Jésù wá wípé máa bọ̀. And he came. He came out of the boat. Ó jáde kúrò nínú ọkọ omi. And indeed. Ní tòótọ́. At that point in time. Ní ọwọ́lọ́wọ́ lákòókò yẹn. He was not looking at the water. Kò rí omi yẹn mọ́ lákòókò yẹn. Peter was not ordinary person at that point in time. Pétérù ó ti kúrò ní èèyàn lásán lákòókò yẹn. He had become supernatural. Ó ti di ẹni ẹ̀mí. And so he came out. Ó wá jáde nínú ọkọ omi. And he started walking. Òun náà bẹ̀rẹ̀ sí rìn lórí omi. On the water. Lórí omi. We don't know the length. A ò mọ bó ṣe fẹ̀ sí. Of what he made when he was walking the supernatural road. A ò mọ bó ṣe rìn síwájú tó lórí omi. But we were told. Ṣùgbọ́n a sọ fún wa. He walked on water. Ó rìn lórí omi. And but unfortunately. Ṣùgbọ́n ohun tó ṣe ni láàánú. The flesh came. Ẹran ara bá wọlé dé. And he now see the boisterous wind. Ló wá rí bí atẹ́gùn yẹn bó ṣe omi ṣe ń ru sí. And maybe when the boisterous wind was blowing. Ìgbà tí ìjì yẹn wá ń ru wá.
You know, in front of him, the water will not remain the same. The water will be doing? Hey, as soon as he saw water in his front, then that faith in him left him. But we still thank God that he called on Jesus. And as soon as he called on Jesus, Jesus Christ helped him out. Jesus Christ. And you know what Jesus Christ said thereafter? But it is on record, which no man has ever done, that he walked on water. But he was able to walk on water simply because he was walking on supernatural realm. So in the same way too, you must be a spiritual person. You must walk in the supernatural law. Supernatural law. The Bible says, give and it shall be given. Give and it shall be given. It's a supernatural law. The natural law, when you give, your substance will reduce. You understand what I'm saying? And then, but the Bible says, give and you shall be given. But how is it possible? That plenty will come your way. It's difficult for us to comprehend that. Let me share this testimony. 2 days ago, somebody called me. He said I should send him my account. Of course, he's not living in Nigeria. And he will not come to what I want to do shortly. The pastor is too small. Only when you saw that you contribution to it. Shuban, if he see intervention, I say thank you. Money or share. Because you are the first person to send me something. Nitori wole ni akoko ti o fi nkan ranse si mi. And I just told my wife. Mo wa so fun aya mi. I say on this occasion. Money lori oro yi. This is the first fruits. And I said this money is not for me. Oh, it's for the church. Another one is for God. Because of this project, this is the first gift I'm going to receive. And for that reason, that's my first fruit. But I have a need. I have bills. Money, I want to know. And the time is coming. But I have not spent a couple now. But that money is very well. It came at the right time. When I say it is for first, it's first fruit. And that is it. But do you know that somebody else? God had me. Olorun gbo mi. And he spoke to somebody else. O wa lo so fun enikan. That he said something. Ko fi nkan ase. That is more than I don't know the number of times that we can times it. Ohun to fi ranse yi mi o mo ti mo fi le so di pupo pelu ta koko yen. Then I just, when I was preparing for this message. Igba ti mo wa gbarade fun iwasu yi. God was not talking to me. Olorun wa ba mi soro. That is to strengthen me. Lati fi ru omo lokan si. You understand what I'm talking about? Ohun ti mo so aso yi o. It's not easy to walk in the supernatural realm. Ki se to rorun ni ke eyan ma rin ninu emi. As long as you are walking in the natural realm. Nigba to ba rin nipa ti ara. You are complicating the problem of your life. Because the Bible says the just shall live by what? By faith. So please let us walk in the supernatural realm. There's nothing God cannot do. The scripture is not written for us just to read. It's to be applied. But it's very difficult. Let me tell you. This is the testimony I've just given right now. You are facing the same thing. You have no job.
Oh, nisha. And you are feeling hungry. Ebisi tun pao. And somebody gave you something. Enikan wa fun ni nkan. Can you say you want to remove that of God there? So le so wi pe tawa ha koko yo ninu e. Before I join, when I know that I'm going to run business. Igba ti mo mo pe mo fe se owo. I bought books. Mo ra awon awe. But one of the books that helped me that I've been given to those people clear. No, to read. Ṣùgbọ́n ọ̀kan nínú àwọn ìwé yẹn tó ràn mí lọ́wọ́ tí mo sì máa ń fún àwọn tó bá bìkítà láti fẹ́ kà. He started God's own business. O ni wọ́n pe àkórí rẹ̀ ni wípé òwò ti Ọlọ́run. God's own business. Òwò ti Ọlọ́run ni. I'm trying to remember the author now. Mo ń gbìyànjú láti rántí orúkọ ẹni tó kọ̀wé yẹn. But many people that have mentor have gotten the book to read before they start into business world. Ṣùgbọ́n àwọn tí mo ti tọ́ sọ́nà rèé tán bá fẹ́ bẹ̀rẹ̀ òwò. People are mentoring. People are mentoring business. Àwọn tí mo ń tọ́ sọ́nà nípa òwò. I give them the book to go read. Mo máa ń fún wọn ní ìwé láti lọ kà. And I watch their life if they can practice it. Màá wá máa wo ayé wọn tán bá lè mú un. A man that was struggling with his business. Ènìyàn tó ṣe ń làkàrà pẹ̀lú òwò rẹ̀. But he was a Christian. Ṣùgbọ́n Kìrìsìtẹ́nì ni. And then God told him. Ọlọ́run wa sọ fún un. Now look at the issue of giving me 10% of your income. Oya kíyè sí ọ̀rọ̀ pé kó o mọ fún mi ní ìdá mẹ́wàá owó tó bá ń pa. He said, Lord, I will do. Ó ní pé Olúwa àwọn ò ṣe. And he started doing that. Ó sì bẹ̀rẹ̀ sí ṣe léyìí. And he discovered that new ideas were coming to him. Ó wá kíyèsí pé èrò títún ó wá sọ́dọ̀ rẹ̀. Then new connections started coming. Connect divine connection. Ìsopọ̀ látòkè wá ó tún wá sọ́nà rẹ̀. They became introducing him to new businesses. Wọ́n wá bẹ̀rẹ̀ sí tún máa fi owó tuntun tuntun hàn. And he was having money to finance these businesses. Ó sì wá rí i pé ó ní owó láti fi máa ṣe gbé òwò yìí lárugẹ. And then God told him. Ọlọ́run wá sọ fún. I remember the name. Mo ti rántí orúkọ yẹn. Only I pray I will remember. Mo gbàdúrà kí n rántí orúkọ yẹn. Then God told him. Ọlọ́run wá sọ fún. Can you give me, I want to be a senior partner in your business. Mo fẹ́ di alábàáṣẹ́pọ̀ tó dàgbà jù nínú ìwò yẹn. And then you didn't know what God mean by that. Kò wá mọ tí Ọlọ́run sọ pẹ̀lú eléyìí. I'm talking about working in the supernatural realm. Ohun tí mò ń bá wa sọ ni rírìn nínú ti ẹ̀mí. And he said he went to his lawyer. Ó ní pé òun wá lọ sí ọ̀dọ̀ agbẹjọ́rò rẹ̀. He said I had a voice. Ó ní mo gbọ́ ohùn. That said that he wants to be a senior partner in my business. Pé òun fẹ́ di aṣáájú tàbí ọ̀gá nínú ìwò tí mò ń ṣe. I said, what does that mean? Ó ní kí ni ìyẹn túmọ̀ sí? Then the person said. Ẹni yẹn wá dáhùn wípé. At a minimum level. Pé ní tó kéré jùlọ. You will take 49%. Pé ìdá 59% ló máa mú. And the person wants to be the senior partner. Ẹni tó wá fẹ́ jẹ́ ọ̀gá. He will take maximum 49%. Why the man will take 51%? Pé ẹni yẹn owó wa gba ìdá 51%. Thank God he didn't tell the, I don't think he told the lawyer that he was God. Ọ̀pẹ ni Fọlọ́run pé mi ò tó sọ pé ọjọ́ yẹn wá sí contrary. Wípé Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ torí pé ọjọ́ fún mọ́ra tó lòdì. He said, well, okay, God, that is okay. When I was given 10%, I know the rate of expansion of my business. Bó ṣe bẹ̀rẹ̀ sí mú lò nìyẹn pé Ọlọ́run mo ti ẹ̀dúpẹ́ tó ṣe lóye torí gbà mo ń sùn dá mẹ́wàá mo mọ bí èmi ṣe ń gbèrò sí. When he was not paying tithes, for example. Ìgbà tí ò bá san ìdá mẹ́wàá fún àpẹẹrẹ. No, definitely he was struggling to survive. Dájúdájú ó ń làkàkà ni láti ráyè pé. Let me just say this. Jẹ́ kí n kàn sọ lóye. If you are still struggling with tithes. Pé o sì ń làkàkà láti sàn dá mẹ́wàá. You are a baby. Ọmọ ọwọ́ ló jẹ́. I doubt if you have really met Christ. Kò tí ì dá mi lójú kó tí ì bá Kristo pàdé. You know why I said that? I will preach on it some time ago. So mà dí tí mo fi sọ ẹ́ yìí. Actually you see Jesus. Tó bá yẹ pé o rí Jésù ní tòótọ́. Actually you see Jesus. Ní tòótọ́ tó rí Jésù. And you know he has something to do with you. Tó sì mọ̀ pé ó ní nǹkan tó fẹ́ ṣe pẹ̀lú rẹ. You must be ready to give all. O gbọ́dọ̀ ṣe tán láti fi gbogbo ẹ̀ sílẹ̀. If they don't need all this argument on tithe, I just look at it as a child play, childishness. O ò nílò gbogbo àríyànjiyàn tó wà nípa sísàndá mẹ́wàá èmi kàn ká sí eré ọmọdé ni. Because it means that we have not seen Jesus. Ìyẹn túmọ̀ sí pé o ò tí ì rí Jésù yẹn. I'm just giving you an example now.
Mo fun Olapere bayi. I need money. Mo nilo owo. Somebody send me something. Enikan si fi nkan ranse si mi. And because I know Jesus. Nitori pe mo mo Jesu. I'm not taking the tithe alone. Mi o yoda mewa nikan. I'm going to pay all. Gbogbo re ni mo jule. Because I know that God owns everything. Nitori mo mo pe Olorun lo ni gbogbo. And when I take him first. Igba ti mo si fi o sakoko. Then he knows how to open the doors for me. O mo o na mo bi o ti sile ko fun mi. But if I have consumed that money. Sugbon ka pe mo je owo yen. I will be struggling to start up the project. Won kan be si la kaka ni lati bere ise yen. That is what we are talking about. Won ti an so gan niyan. So this man, okunrin yi, he had knew what 10% did for him. O mo ti da mewa to nso se fun. That he was no longer struggling to eat. Pe o wo la kaka mo lati je. It's more than enough. O ti ni ju to ni lo. But he said he still need the money. Sugbon to ni lo lati ma ni owo. So he now said, he now make agreement. O wa ni pe o se adehun. Lord, pe Oluwa, for every profit, gbogbo ere to ba sa ti wa, I will pay you 51%. Emi o ma fun o ni ida 51%. I will take 49%. Emi o ma mu 49%. Oh, even by agree on that. Pe o ti e se ade lori yen gan. Like I just agree on that too. I just make that determination. Pe o pinnu lati se bẹ. I say I made determination. Emi na ti mo pe. When I have the first money. So I say, Lord, this is for you. And I spoke it out to my wife. And we agree. So that agreement, and God knows that I will do it. He now says, open doors. So the same thing happened to this man. I'm walking in the supernatural. I'm just using our resources as an example. So at the end of the day, that man became one of the richest person in America. Ọkùnrin ẹ wá di ọkan nínú ẹni tó lówó jù ní America. At the end of the day, nígbà yẹn gbogbo, God told him, Ọlọ́run sọ fún him, give me 100%. Ó yá fún mi ní ìdá ọgọ́rùn. He ended up doing the work of God. Iṣẹ́ Ọlọ́run ló wá parí sí tó ń ṣe. And all the proceeds from that business for foundation. Gbogbo èrè tí òwò tó ti wá ní tẹ́lẹ̀ mú wá, ó kàn fi ṣe àwọn ìgbékalẹ̀ ni. Èmi ò tí mọ ibi tí ò tí lọ lágbàáyé. According to his testimony. Gẹ́gẹ́ bí ẹ̀rí tó sọ. The man is dead now. Ọkùnrin yẹn ti kú báyìí. But I know the foundation will continue to work. Ṣùgbọ́n mo mọ̀ pé tó gbé kalẹ̀ yóò mọ ṣiṣẹ́ lọ. But look at how he started struggling. Ṣùgbọ́n wo ibi tó ti bẹ̀rẹ̀ nínú ìlàkàkà. At the struggling level. Ní ìpele ìlàkàkà. But working in the supernatural. Ṣùgbọ́n ní rírìn nínú ẹ̀mí. Took him to high level. Ó mọ sí ìpele tó ga. That is what we are talking about. Ohun tí à ń sọ nìyẹn. It can be in your finance as I've talked, as I've said it. O le jẹ nínú ètò owó rẹ. It can be in the use of your time. O le jẹ bó ti ń lo àkókò rẹ. It can be in the use of your labor. O le jẹ bó ti ń lo okun rẹ. Make God first. Fi Ọlọ́run ṣàkọ́kọ́. Look at things that look so odd and the Bible says you should do. Wo nǹkan tó ta kókó tó le tọ́lọ́run sì ni kó o ṣe. That is to me to work in the supernatural. Ohun tó túmọ̀ sí kéèyàn máa rìn inú ẹ̀ nínú ìyẹn. So when you have problem. Ìgbà tó bá wá ní ìṣòro. Work in the supernatural. Máa rìn nínú ẹ̀mí. Work in the supernatural. Máa rìn nínú ẹ̀mí. Instead of working in the natural realm. Kàkà kó máa rìn nínú ìṣòro. And one of the way to work in the supernatural. Kan nínú ọ̀nà tí a fi lè rìn inú ẹ̀mí. Is to work in faith. Òun ni ká rìn pẹ̀lú ìgbàgbọ́. And not by sight. And not by sight. Kì í ṣe pẹ̀lú ohun tá a fojú rí. Ìkejì. When you are asked to walk in the supernatural. Ìgbà tá a bá ní ká rìn inú ẹ̀mí. Is to believe that you are a limit breaker and uncontrollable. Òun ni kó o gbàgbọ́ wípé ìpele kan ò lè ha ọmọ àti kò sí ohunkóhun tó lè da owó pọ̀ sílẹ̀. Believe that you are a limit breaker. Gbàgbọ́ wípé gbogbo gbèdéke orin fún wọn dànù. And you are uncontrollable by any circumstance. Àti pé kò sí tó lè kọ́ papá mọ́ lásìkò tó wúlò. You must believe that this problem must not contain you. O gbọ́dọ̀ gbàgbọ́ pé ìṣòro yẹn kò ní dá dúró. I told the disciples. Wọ́n sọ fún àwọn ọmọ ẹ̀yìn. The Sanhedrin. Pé àwọn Sanhedrin nìyẹn lọ. I told them. Wọ́n sọ fún wọn. You should not preach this gospel again. Wọ́n sọ fún àwọn apostles wọ́n ní ẹ̀tú gbọ́dọ̀ wàásù ìrere yìí mọ́. We are discharging you. Ati we are leaving you. A ń fi yín sílẹ̀ báyìí. But you must not preach the scripture again. Ṣùgbọ́n ẹ tún gbọ́dọ̀ lọ kẹ́ lọ mọ́ pé wọ́n ṣì wọ́n mọ́. Ṣùgbọ́n wọ́n dá wọn lọ́rùn. Wọ́n ní Who are we going to obey? Ta wá la gbọ́rọ̀ sílẹ̀ nù. Is this man? Ṣé ènìyàn ni? Ọgọ́rọ̀. Àbí Ọlọ́run. And they went preaching.
Wọ́n wá tún tẹ̀síwájú wọn wá sùn. Wọ́n bẹ̀rẹ̀ sí wá sùn sí. Because they have already sacrificed their life for God. Nítorí wọ́n ti fàyè wọn rúbọ fọlọ́run. And some of us, can we do the same thing? Ṣé àwa náà ṣáà lè ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́? I know that the persecution around them. Wọ́n mọ̀ inú níbi ní tó wọ́n ká. The problem around them. Ìṣòro tó wọ́n ká. The threatening of people like Paul at that time, he was called Saul at that time. Ìdúnkokò mọ ni tí Pọ́ọ̀lù tó ń jẹ́ Sọ́ọ̀lù gbà yẹn ń ṣe. That was threatening them. Tó bẹ̀rẹ̀ sí halẹ̀ mọ́ wọn. Cannot contain them. Pé kò lè há wọn mọ́. But there are some of us today. Ẹ wo àwọn kan láàrin wa lónìí. Simply because you marry and you are yet to have children. Nítorí pé o ti ṣègbéyàwó, o ò tí wá bímọ. And somebody is now harassing you. Ẹnìkan wá ń halẹ̀ mọ́ ọ. And you say, oh, this is 5 years now, I've stayed at home, I've been serving this God. O ní pé ọdún karùn-ún rèé o, tí mo ti wà nù rẹ̀, mo sì ń sin Ọlọ́run yẹn. I am the best in the choir. Èmi ló dára jùlọ nínú akọrin. I use my money to do all these things. Owó mi mo lò tí mo fi ṣe gbogbo nǹkan yìí. And so, Lord, look at it, 5 years. Olúwa, wá wo ọdún márùn-ún. And you see, you can imagine that. Ìwọ máa wo ìyẹn. And you are not coming to church again. O wa wá ṣọ́ọ̀sì mọ́. And when you come, you just come casually. Tó o bá sì wá, o kàn wá lásán-làsán ni. Some of the assignments you have in the house of God. Àwọn iṣẹ́ tó o kò ṣe nínú ìjọba. You have abandoned them. O ti pa wọ́n tì. Because of what you are looking for that God has not answered you. Nítorí tó ń retí tọ́lá ò tí ì dánwò. Zechariah and Elizabeth did not do that. Zechariah àti Elizabeth ìyàwó rẹ̀ wọ́n ò ṣe báyìí. They keep on working in the supernatural. Ṣé náà ń tẹ̀síwájú wọ́n rìn nínú ẹ̀mí? They keep on doing this work. Tẹ̀síwájú wọn ṣiṣẹ́ rẹ̀. You remain blameless and righteous. Wọ́n sì jẹ́ aláìlẹ́gbẹ̀. You are speaking in age. Wọ́n ti di olódodo. Wọ́n ti sọ wípé. Crossing God for the solution to their barrenness. Wọ́n ṣàǹgbọ́ Ọlọ́run gbọ́ pé Ọlọ́run ṣe nǹkan pa ìyàgà wọn. But at the dying minute. Ṣùgbọ́n ní ìpele tó ti fẹ́ parí. Or let me say at the appropriate time. Tàbí kí n sọ pé ní àkókò tó yẹ. I was doing the service of God. Níbi tí wọ́n gbé ṣiṣẹ́ Ọlọ́run. God met him. Ọlọ́run bá pàdé. Today. Lónìí. We are she's talking about John. A sì ń sọ̀rọ̀ nípa Johanu. The son of Zechariah and Elizabeth. Zechariah àti Elizabeth. The forerunner of Jesus Christ. Ẹni tó wá kéde ṣáájú Jésù. And Jesus Christ made a comment about John the Baptist. Jésù sì wí gbóhùn nípa Johanu Baptist. He said, among the prophets. Ó ní láàrin gbogbo àwọn wòlíì. There's no one greater as John. Kò sí ẹni tó ti tóbi ju Johanu lọ. Ah! Then what are you going to talk about the mother? Kí wá ni o fẹ́ sọ nípa ìyá? It means the mother must be a great person. Ó gbà so. Jẹ́ wípé ìyá rẹ̀ gan-an èèyàn ńlá ni. Because somebody said blessed are the womb that is the womb that bear you. Somebody was talking about Jesus. Nítorí pé ẹnìkan sọ wípé alábùkún fún ni inú tó bí ọ. So as giving back to great man is also great. Ìyá tó bá bí ènìyàn ńlá ẹni ńlá ló náà. He's a blessed person too. Alábùkún sì ni pẹ̀lú. So Zechariah and Elizabeth are blessed. Zechariah àti Elizabeth alábùkún ni wọ́n. But they are blessed simply because they work in the supernatural. Wọ́n di alábùkún yìí nítorí pé wọ́n rìn nínú ẹ̀mí. I heard the story. Gbogbo ìtàn yìí. And the person concerned gave the story. They gave the testimony. Ẹni tí ọ̀rọ̀ kan yìí olóṣọ ọ̀rẹ́ yìí. That he has somebody close to her. Pé òun ní ẹnìkan tó súnmọ́ òun. And he was so strong and fervent in the choir. Pé ó sì jẹ́ alágbára tó sì ń ṣe dáadáa nínú akọrin. But when she married. Gbéyàwó. And I think for some years there was no child. Mo rò pé bí ọdún mélòó wọn ò bímọ. So I think he withdrew herself. Mo rò pé ó wá fara rẹ̀ sẹ́yìn. He was also working somehow in the service of God or coming to church, but it was not as if he was doing what she was doing before. Ṣùgbọ́n mo sì rò pé ó tún wá ṣọ́ọ̀ṣì, ó tún ṣe díẹ̀ díẹ̀ ṣùgbọ́n kò ṣe bó ti ṣe pẹ̀lú mọ́. He has allowed that problem to wear her down. Ó ti wá fi àìgbà ṣòro yẹn kó mú kó rẹ òun. So the sister. Arábìnrin rẹ̀. Who was also ministers of God was so concerned. Ẹni tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ó wá ọ̀rọ̀ yìí ń ká lára. That through her. Pé nípasẹ̀ rẹ̀. As a minister of God. Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Their family. Àti ìdílé. Because the two of them are ministers of God. Nítorí àwọn méjèèjì wọ́n jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. They are praying for people and they are giving their children. Àwọn ti gbàdúrà fáwọn èèyàn tán sì ti gbà mọ́. How come with our own sister? Kí ló wá fà á tí arábìnrin ti wa ò rí tiẹ̀ gbà? Standing the Lord. Pé tó sì dúró nú Ọlọ́run. And then that God told the sister. Ìyẹn Ọlọ́run wá sọ fún àǹtí rẹ̀. Go and tell her. Lọ sọ fún. Until she's back to the choir. Ó dìgbà tó bá padà sí ẹgbẹ́ akọrin. Doing what she was doing before. Tó ń ṣe nǹkan tó ti ń ṣe tẹ́lẹ̀ rí. Several times they have brought her children to that choir. Pé ní ọ̀pọ̀ ìgbà ni wọ́n ti gbé ọmọ rẹ̀ wá sínú akọrin. Not to the church now.
He says he saw see off to the choir. Ṣùgbọ́n síbi akọrin. Until he gets back there. Ó dìgbà tó bá tún padà síbẹ̀. He will have no child. Kò ní bímọ. And the sister was so bold to pass it across to her. Arábìnrin yìí sì lọ sọ fún un. Although he then of course he respect he has respect for the sister. Bó tilẹ̀ jẹ́ pé ó bu ó ní ìtẹríba fún àyà sí rẹ̀. And that's how he went back to the choir. Bó ṣe padà sí ẹgbẹ́ akọrin nìyẹn. Thank God for what God has done now. Ọpẹ́ ni fún Ọlọ́run fún tọ́rọ̀ ti ṣe báyìí. So peace when we are talking about working in the supernatural. Àwọ̀ nígbà tí a bá ń sọ̀rọ̀ nípa rírìn nínú àmì. It is very very important for you to know. Ó sọ pàtàkì fún ọ láti mọ̀. That you must see yourself as a limit breaker. O gbọ́dọ̀ rí ara rẹ wípé gbèdéke kò lè di ọlọ́wọ́. And uncontainable. Àti pé kò sí ní tọ́nà ha ọmọ. The problem you are facing. Ìṣòro tó ń dojúkọ. Power of darkness. Agbára òkùnkùn. Cannot contain you. Kò lè ha ọmọ. Some of us we are just demonically conscious. Àwọn èèyàn kan. Nǹkan èṣù náà ṣàmà ń rò. We think too much of them. Wọ́n máa ń rò pọ̀ nípa àwọn ẹ̀mí èṣù. And that has influenced our prayer. Ìyẹn sì ti ní ipa tó ń kó nínú àdúrà wa. Really it has influenced our prayer the style of our prayer lifestyle. Ó ti ní ipa tó ń kó nínú ọ̀nà bá ṣe ń gbàdúrà. Any prayer you have to pray now. Gbogbo àdúrà tó bá fẹ́ gbà báyìí. It's against the devil. O ní kó máa dojúkọ ìmí èṣù. The devil. Kó máa gbé èṣù. God says it's not good to bang the devil. Mi ò ní kò dá láti gbé èṣù dé. As a Christian. Ṣùgbọ́n bí Kristẹni. You need to have faith in God. O gbọ́dọ̀ ní ìgbàgbọ́ nínú Ọlọ́run. You believe. O gbọ́dọ̀ lè gbàgbọ́. As long as you are righteous before God. Ẹni wọ̀gbà tó bá ti jẹ́ Ọlọ́run ló wájú Olúwa. You are not lukewarm. Tó o sì tutù. In the Lord. Nínú Ọlọ́run. With the word of God. Pẹ̀lú àwọn Ọlọ́run. In prayer. Pẹ̀lú àdúrà. In fasting. Nínú ìwọ̀. Living in righteousness. Nínú ìjẹ́ Ọlọ́run. No power can contain you. Agbára kan ò lè ha ọmọ. No problem can contain you. Kò sí ìṣòro kan tó lè ha ọmọ. Government policy cannot contain you. Ìgbékalẹ̀ ìjọba ètò tábà ṣẹ́gun kò lè ha ọmọ. If any government policy come to contain your business, go to contain your life, God is going to make a way out for you. Gbogbo ètò kẹtọ̀ tó kí ìjọba gbé kalẹ̀ tọ́lọ́ bá mọ̀ pé yóò ha ọmọ ni Ọlọ́run ó fàwọ́ yọ. He say whatever is born of God as what? As over what? As overcome what? The world. He say even our what? Our faith. O ni ohunkóhun tí a bá ti bí nípa ti Ọlọ́run ó ti ṣẹ́gun ayé ìṣẹ́gun náà dà ìgbàgbọ́ wa ni. So you must believe that. O gbọ́dọ̀ gba eléyìí gbọ́. You must know that you are a royal priesthood. O gbọ́dọ̀ mọ̀ wípé ìran tí a yàn ni ọ́. You know that you are a holy nation. O mọ̀ wípé orílẹ̀-èdè ọ̀tọ̀ ni ọ́. To give all the praise of him that has called you. Láti máa fi yìn ọláńlá ẹni tó pè ọ́ hàn. So whatsoever will not make you to praise God or to show forth to showcase God in your life, know that Satan God has power over it. Ohunkóhun tí ò wá fẹ́ fàyè gbà ọ́ kó o fi yìn àti ọláńlá Ọlọ́run hàn nínú ayé rẹ, ó yẹ kó yẹ ọ pé Ọlọ́run lágbára lórí ẹ. So believe that I am a limit breaker. Gbàgbọ́ wípé èmi o gbogbo ohun tó bá fẹ́ dí mi lọ́wọ́ kò lè fà. I will go beyond the limits. N ó tayọ rékọjá gbèdéke. I'm going to dismantle whatsoever is on my way. Gbogbo nǹkan tó bá wà lójú ọ̀nà mi, n ó fọ́ dànù. I'm going to act like the disciples. N ó ṣe bí àwọn ọmọ ẹ̀yìn. That even when they say keep quiet. Wọ́n nígbà tí wọ́n sọ fún ọ pé kí wọ́n pa ẹnu wọn mọ́. They say no, we can't do that. Wọ́n ní a ò ní ṣe bẹ́ẹ̀. It is better for us. It is better for us to go. Ó sàn fún wa ká lọ. So that is why we spoke some time ago. Ìdí nìyí tá a fi sọ nígbà kan. That worship God and worry less. Wípé kó o sin Ọlọ́run kó o mọ̀ sì ṣàníyàn mọ́. Because situation around you cannot contain you. Nítorí ìṣẹ̀lẹ̀ tó yí ọ ká kò lè ha ọ mọ́. Number three. Ìkẹta. When we say you should walk in the supernatural. Ìgbà tá a bá ní kó o máa rìn nínú ẹ̀mí. You must believe that your strength is from the Lord. O gbọ́dọ̀ gbàgbọ́ pé okun rẹ látọ̀dọ̀ Ọlọ́run ni. Psalm 29 verse 11. Ìwé orin Dávidì kẹtàdín. You must believe. O gbọ́dọ̀. You must believe. That your strength is from the Lord. Okun tirẹ̀ wọn látọ̀dọ̀ Ọlọ́run ni. He say the Lord will give strength unto his people. The Lord will bless his people with peace. Ọlọ́run yóò fi okun fún àwọn ènìyàn rẹ̀. Yóò sì bùkún fún ọ pẹ̀lú àlàáfíà. So no matter being the situation around you. Gbogbo tí ì bá wù kó jẹ́ ìṣẹ̀lẹ̀ tó yí ọkọ. Psalm 28 verse 7 too. Ìwọ wo ìhòòhò Dávidì orí ìkejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ kejì. He said that Lord will give strength. Ó ní Olúwa ni yóò fún wa ní agbára. But look at this one, the Lord is my strength and my shield. Ìwọ Olúwa apá ní agbára mi. My heart trusted in him and I am helped.
Therefore, my heart gladly rejoices, and with my song, I will do what? I will praise him. Orin Dávidì kejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ keje, Olúwalẹ̀ agbára àti àṣà mi, òun lé àwà mi gbẹ́kẹ̀lé, a sì ń ràn mí lọ́wọ́, nítorí náà, inú mi dùn jọjọ. Look at it. The Lord is my strength. Ìwọ wo, ó ní Olúwalẹ̀ agbára mi. When you believe the Lord is your strength. Tó o bá ti gbàgbọ́ pé Olúwalẹ̀ agbára rẹ. And is your shield. Àti àṣà rẹ. My heart trusted in him. Ó ní àyà mi gbẹ́kẹ̀lé. Then he say, I am what? I am what? I am earth. O wa da wipe a si ran mi lowo. I speak to your life today. Mo so se aye awon mi. Where you are hearing me. Ibi kibi to tin gba mi. Will be your helper. Olorun yoo je iranlowo re. I say the Lord will be your helper. Olorun yoo je iranlowo re. The Lord will be your helper. Mo tun wipe Olorun yoo je iranlowo re. Sami said. Ohun to ni sir mo so niyan. Say the Lord what? I will lift all my eyes unto what? Unto the heath. Where come my what? My help coming from what? From the Lord. God is your helper. Oni ni egboju mi si ori oke won ni. Nibo ni iranlowo mi tin wa? Iranlowo mi ti owo Olorun to da orun ataye. Oluwa ni oluranlowo re. So if the Lord is your strength, ti Olorun ba wa je agbara re, then nothing by anything by whatsoever force can contain you, ko to wa pull you down and can also make you whatsoever purpose they have for your life to come to pass. Kò wá sí ohun tó lè ha ọmọ tàbí tó lè fà á lulẹ̀ tàbí ohunkóhun tí Ọlọ́run bá ní fún ayé rẹ tó lè ní kó má ṣe. So in time of adversity. Ní àkókò tí nǹkan sọ wòdì. No matter the intensity. Gbogbo ó ti wò kó lágbára tó. Definitely you are not going to overcome. Dájúdájú ó borí. Even when it seems as if you are weak. Ìgbà tó bá dàgbà ni kó ń rẹ̀ ọ́ pàápàá. I want you to rely on God. Mo fẹ́ kó o sinmi. As your strength. Gẹ́gẹ́ bí agbára rẹ. And the renewal of your strength. Àti ẹni tó ń tún agbára rẹ ṣe. Look at Isaiah chapter 40:29. Ìwọ wo ìwé Isaiah orí ogójì ẹsẹ̀ kọkàn dé. Can we quickly look at it together? Ẹ jẹ́ ká jọ sáré máa wò ó. Book of Isaiah. Ìwé Isaiah. Is a popular place. Ibi tó gbajúgbajà ni. He said, "He give power to the faint, and to them that have no might, he increases strength." Are you seeing God? Ó ń fi agbára fún aláàárẹ̀, ó sì fi agbára kún àwọn tí kò ní ipá sórí Ọlọ́run báyìí. So he give power to the faint. Ó ń fi agbára fún aláàárẹ̀. And to them that have no might, increases strength. Àti àwọn tí kò ní ipá, ó ń fún ọ ní ọkàn. You understand that? Ṣé yìí yẹ mí? That is the source of all strength. Pé o ní orísun gbogbo agbára. That only by strength you can survive. Pé nípa agbára rẹ̀ nìkan la fi lè yè. Only by strength you can triumph. Nípa agbára rẹ̀ nìkan la fi lè ṣẹ́gun. So you must believe in the strength of God. O gbọ́dọ̀ ní ìgbàgbọ́ nínú agbára Ọlọ́run. That is for you. Pé eléyìí tó ń fún ọ. You know what they called it? Ṣé o mọ tí Paul ṣe? He said he sought the Lord. How many times? 3 times. Ó lọ wá ojú Ọlọ́run ní ìgbà mẹ́ta. But God told him. Ṣùgbọ́n Ọlọ́run sọ fún un. My grace is what? Is sufficient for you. Oore ọ̀fẹ́ mi ó tó fún ọ. So his own weakness is made perfect in the strength of God. Ìyẹn ni pé àìlera rẹ̀ a sọ di pípé nínú agbára Ọlọ́run. So you must walk at that terrain. O gbọ́dọ̀ parin nínú ìpele yìí. It means that you are walking the supernatural way. Tó o bá ṣe eléyìí, ó túmọ̀ sí pé ó ń rìn nínú ẹ̀mí ni ẹ. Look at verse, the next verse. Ìwọ wo ẹsẹ̀ tó tẹ̀lé. He say what the next verse? Verse 30. Ẹsẹ̀ of Isaiah chapter 40. Isaiah orí ogójì ẹsẹ̀ ọgbọ̀n rẹ̀. He say even the youth shall faint and be weary, and the young man shall utterly fall. Verse 31. But they that wait upon the Lord, can you read with me? But they that wait upon the Lord shall what? Shall renew their strength. They shall mount up with wings as eagles. They shall run and not be weary, and they shall walk and not hurt and not faint. Àní àárẹ̀ yóò mú àwọn ọ̀dọ́mọdé, yóò sì rẹ̀ wọ́n. Àwọn ọmọkùnrin yóò tilẹ̀ ṣubú pátápátá ẹsẹ̀ kọkàndínlọ́gbọ̀n. Ṣùgbọ́n àwọn tí ó bá dúró de Olúwa yóò tún agbára wọn ṣe. Wọ́n fi ìyẹ́ gun òkè bí ìdì. Wọ́n ó sáré kí yóò rẹ̀ wọ́n. Wọ́n ó rìn àárẹ̀ kí yóò mú wọn. Eagle don't fly, eagle mount. Pé ẹyẹ ìdì yìí kì í fò, ó máa ń lọ òkè rere ni. There's no wind.
can be obstacle to the ego. Kò sí atẹ́gùn kátẹ́gùn tó lè dí ẹyẹ ìdì lọ́wọ́ tó bá ń fò. And look at what God now promised us. Wá wo ohun tí Ọlọ́run ṣe ìlérí fún wa. And as we wait upon the Lord. Pé níwọ̀n ìgbà tá a bá ti ń dúró de Olúwa. His strength shall be renewed. Agbára wa ó lòun ó tún ṣe. And we are going to mount up with wings as eagles. A ó wá fi ìyẹ́ gòkè bíi ti ìdì. So when the wings are coming our way. Ìgbà tí ìjì tó bá wá sí ọ̀nà wa. Not withstanding the intensity of the challenges you are having. Láì ní ṣe pẹ̀lú bó ti tóbi tó ìpèníjà tó rí. It can be finance problem. Ó lè jẹ́ nípa tó rí ni. Àbí ọ̀yọ̀ tìrẹ. Ó lè jẹ́ lórí àwọn ọ̀rọ̀. Àbí ọ̀yọ̀ wọ́. Ó lè jẹ́ lórí iṣẹ́. Àbí ọ̀yọ̀ ẹ̀. Ó lè jẹ́ nípa ìlera ẹ̀. Rely on the strength of God. Sẹ́mi lé agbára Ọlọ́run. And the moment you know that Lord is your strength. Ní káwákàtí tó bá ti mọ̀ pé Ọlọ́run ni agbára rẹ̀. You will see His grace being bear on you. Ó wà á rí ọmọ ọ̀fẹ́ rẹ̀ bó ti wá sórí rẹ̀. Let me tell us. We must not deceive ourselves. A ò gbọ́dọ̀ tanra wa jẹ. Some of us we may have to be contending with certain things in life throughout our lifetime. Àwa kan ta ó máa ṣe ni pé ká máa là ká máa wà ní àjà pẹ̀lú nǹkan náà. There are certain challenges. Àwọn ìpèníjà kan wà. That we will be fighting it. Tó yẹ pé a ó máa jà lórí wọn. Throughout our lifetime. A ó máa bá wọn jà títí ọjọ́ ìyára. Ṣùgbọ́n jẹ́ kí n sọ fún wa. They are there to strengthen us. Wọ́n wà níbẹ̀ láti sọ wá dalápọ̀ ni. Don't have wings to the eagles. Torí pé ìjì bó ṣe rí fún ẹyẹ ìdì nìyẹn. If God withdraw that challenge from us. Ọlọ́run ó máa mọ̀ fún wa ní ìpèníjà ni. If God withdraw that challenge from us. Pé tí Ọlọ́run bá mú ìdojúkọ yẹn kúrò lọ́dọ̀ wa. We may miss the track. Ó lè jẹ́ pé òní yóò di páńpẹ́. And that is the reason why you must understand God. Your relationship with God. Ìdí nìyí tí ìbáṣepọ̀ wà tọ́lọ́run ó gbọ́dọ̀ yí ọ dára. And that is why you must not be weak. Ìdí nìyí tó gbọ́dọ̀ ṣàárẹ̀. But when you look up to God. Ṣùgbọ́n tó o bá ti gbójú wọ Ọlọ́run. You will know definitely. O mọ̀ dájúdájú. That you are going to transcend over that problem. O tayọrí kọjá ìṣòro yẹn. The last one. Èyí tó kẹ́yìn. On operating in the supernatural. Lórí rírìn nínú ẹ̀mí. Is to seek the kingdom of God first. Òun ni kó o máa kọ́kọ́ wá ìjọba Ọlọ́run náà. Seek the kingdom of God first. Kọ́kọ́ máa wá ìjọba Ọlọ́run náà. Matthew chapter 6 verse 33. Ìwé Matthew orí ìkẹfà ẹsẹ̀ kẹtàlélọ́gbọ̀n. He said, seek ye the kingdom of God. Ó ní ẹ tètè kọ́kọ́ máa wá ìjọba Ọlọ́run náà. And all these things. Àti gbogbo nǹkan wọ̀nyí. Shall be added unto us. Òun la ó sì fi kun fún yín. So it is natural for us to seek things like a natural man. Ó rọrùn fún ènìyàn kó máa wá nǹkan tara gẹ́gẹ́ bí alẹ́ ara. No, that is a natural thing. Nǹkan tara nìyẹn. But when you now left all those things and you are now seeking the face of God. Ṣùgbọ́n ó wá fi yẹn sílẹ̀ olúwa ojú Ọlọ́run. And then you now see Israel now you are working in the supernatural not in the natural. O ti ń rìn nínú ẹ̀mí kì í ṣe nípa tara. When I was in the university. University. I have somebody living with me in the room. Mo ní ẹnìkan tó ń gbé pẹ̀lú mi nínú yàrá. So he always see me at a particular early in the morning I will kneel down. Ó máa ń rí mi ní kùtùkùtù òwúrọ̀ bí mo ti máa ń kúnlẹ̀. And then I will be praying. Màá máa gbàdúrà. I will read my Bible. Màá ka Bíbélì mi. I will pray. Màá gbàdúrà. So along the line he too will also wake up. Bó mo ti ń ṣe léyìn náà wá jí. He will not pray. Kò ní gbàdúrà. He will not do anything. Kò ní ṣe nkankan. He will go to the bathroom. Yóò wá lọ sílé rẹ̀. He will spend a lot of minutes there. Yóò wá lo ọ̀pọ̀ ìṣẹ́jú níbẹ̀. The essence of him waking up early in the morning. Pé pàtàkì tó fi ń jí ní kùtùkùtù òwúrọ̀. It's for him to be in the bedroom. O ní kó tó wá sílé rẹ̀. Kẹ́nikẹ́ni ó máa ṣáájú ẹ̀ lọ́bẹ̀. And he will be there. Yóò wá wà níbẹ̀. And I'll be having my quiet time. Èmi ó máa ṣe àkókò àdákẹ́jẹ́ mi. I'll read my Bible and not the rest. Màá máa ka Bíbélì mi, màá máa ṣe. If you come back again. Yóò tó padà wá. And you see it's a side with all these cosmetics. Gbogbo ibi tó ń kọ́ ẹ̀rù sí onírúurú nǹkan olóòórùn bí kàní. He has the one for the eyes. Ó ní tó wà. He has the man. He has the one for the mouth. He has for everything. Ó ní tí ó fi sẹ́nu ọkùnrin nínú àti bàbá ẹ̀. Nígbẹ̀yìn gbẹ̀yìn. He will use perfume. Yóò wá tún lo nǹkan tí mò ń rán dídùn wá. It is there he will be going out. Ìgbà yín ni tó jáde síta. It is at that time that I be no rising from my quiet time. Àkókò àwọn lèmi ó máa dìde níbi mo ti ń gbàdúrà. All what he has done, he has a purpose for it and he went to the lecture room. Gbogbo ohun tó ti ṣe, ó ní ìdí tó fi ṣe, yóò wá lọ níbi tí ó máa gba ẹ̀kọ́. But one day he challenged me. Lọ́jọ́ kan ló wá pè mí níjà. He said, I pray too much. Ó ní mo ti ń gbàdúrà jù. I am always on my knee in the morning. Pé mo ṣáà máa ń wà lórí ikùn mi kùtùkùtù òwúrọ̀. I spent little time in the bathroom and all the rest.
pé o ma lo akoko pé akoko ti mo lo ile iwe ko to nkan. He said he cannot understand. O ni ko ye ohun. And because he's a natural man. Nítorí ẹni ẹ̀yìn alẹ́ra ara ni. At the end of the day. Nígbà ìgbẹ́yìn. He mess up. O wa o si se. Because he was walking in the natural. Nítorí pé ó ń rìn nínú ara. At that time he was making jest of those of us who were praying. Àkókò yẹn ó máa ń fi àwa tá a máa ń gbà fún ẹ̀sọ́ yìí. How do you go to Bible study? Pé kò nílò ẹ̀kọ́ Bíbélì. How do you say you are going to Bible study? Bẹ́ẹ̀ lẹ ṣe sọ pé ń lọ fẹ́ kọ Bíbélì. To people like that. Ìwọ àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. I remember one every Sunday we had to go and preach the gospel. Mo rántí gbogbo ọjọ́ ìsinmi, a ó lọ láti lọ wàásù ìwé. But school was still good at that time. Ṣùgbọ́n ilé-ìwé tún dá alákòókò yẹn. They will supply us chicken. Wọ́n fún wa ní adìyẹ. And good rice in the afternoon. Àti ìrẹsì tó lágbára lọ́sàn-án. And then it is that time that they are not that we go, must go for evangelism. Àkókò yẹn náà wà sọ fáwa ká lọ mọ wàásù rere. So some of us we go. Àwa kan ó lọ. But in the fellowship some people will not go. Ṣùgbọ́n nínú ìpéjọpọ̀ yẹn àwọn kan ò ní lọ. And they were talking to the leaders. Wọ́n wá ń bá àwọn adarí sọ̀rọ̀. They know that on Sunday. Wọ́n mọ̀ pé lọ́jọ́ ìsinmi. They are going to eat heavy food. Ó dájú pa á jẹ oúnjẹ tó ń bá lágbára. Rice with chicken. Pé ìrẹsì pẹ̀lú ẹ̀rọ adìyẹ. And people want to go and sleep. Wọ́n sì lọ sùn. It is then they put evangelism. Pé àkókò tó yẹ kán lọ sùn lẹ́yìn oúnjẹ wọn ni kán lọ wá sùn. Kìrìsìtẹ́nì náà ni wọ́n pọ̀ ọ́ ṣùgbọ́n wò ní lọ. But we thank God for those of us. Ṣùgbọ́n a dúpẹ́ fún àwa kan. Who obey instruction at that time. Tó ń tẹ́tí gbọ́ àṣẹ ìgbà náà. Wouldn't so for the Lord. Tó ń jèrè ọkàn fún Olúwa. Here are we in the Lord. Títí dòní àwà ní Olúwa. Glory be unto God. Ògo ni fún Ọlọ́run. So some of us we are like that, those people. Àwọn kan bá ti rí bí àwọn èèyàn nìyẹn. We have to work with our reason. Pé wọ́n máa rìn nínú ìṣòro náà. Wọ́n máa rìn nínú ara. No! Kò yẹ kó rí bẹ́ẹ̀. You cannot transcend problem. Irú ẹni bí o lè ta eré kọjá ìṣòro. But if you want to transcend problem of life. Tó o bá fẹ́ ta eré kọjá ìṣòro ayé. Learn to walk in the supernatural realm. Kọ́ bí a ti ń rìn nínú ti ẹ̀mí. And not in the natural realm. Kì í ṣe nínú ti ara. As we close. Bí a ti ń dáná dúró. Job 19 verse 25 to 26. Job 19:25-26. Ìwé Job orí kọkànlélógún ẹsẹ̀ kan dọ́gbọ̀n àti kẹrìndínlọ́gbọ̀n. You know the pitiable situation of Job. Ẹ mọ ipò ìkáàánú tí Job wà. He has lost all his children. Gbogbo ọmọ rẹ̀ ó ti pàdánù wọn. He has lost his status as the richest person in the east. Pé ipò rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó níláárí jù ní ìlà oòrùn ó ti sọnù. And the worst of it. Èyí tó wá burú jù. It was afflicted. O ni pé awa kọlu. That the sickness was so much that the friend cannot recognize him. Tí àìsàn yìí tó pọ̀ débi pé àwọn ọ̀rẹ́ rẹ̀ wọn ò tiẹ̀ dá mọ̀. The sickness was so much that the wife said he should deny God. As àìsàn tó ń ṣe ó pọ̀ tó bẹ̀rẹ̀ gẹ́ tí ìyàwó rẹ̀ gan sọ pé kò ṣe àwọn ọ̀rẹ́. Integrity. Àti kó ṣàṣì tó rẹ̀. Rightness. Pé ìdúró ṣinṣin rẹ̀. His righteousness. Òdodo rẹ̀. He should just abandon them because of all these calamities. Pé kó sáà gbé gbogbo wọn jù sílẹ̀ torí wàhálà tó wá. Wá wo ohun tó sọ. So I know that my Redeemer lives. Ó ní. And that he shall stand on the latter day upon what? Upon the earth. Àti èmi mọ̀ pé olùdáǹdè mi ń bẹ lé àyè. Àti pé òun bí ẹni ìkẹyìn ni yóò dìde sókè lórí erùpẹ̀ ilẹ̀. So he was not walking in the natural realm. Ìyẹn ni pé kò rìn nínú ti ara. Others were walking in the natural realm, he was walking in the supernatural realm. Ṣùgbọ́n ṣe wọ́n rìn nínú ti ẹ̀mí. At the end of the day. Nígbẹ̀yìn ohun gbogbo. We know what happened to Job. A máa tó ṣẹlẹ̀ sí Job. He overcame. Ó borí. He became victorious. Ó di aṣẹ́gun. All what he had, all what he lost. Gbogbo tó ti pàdánù. Was returned to him 2 times. A dá a padà fún ní ìlọ́po méjì. And he lived a full year. Ó sì wá gbé ẹ̀kúnrẹ́rẹ́ ọjọ́ rẹ̀. The power of God worked in his life. Agbára Ọlọ́run ṣiṣẹ́ nú ayé ẹ̀. There is somebody hearing me now. Ẹnìkan bẹ tó ń gbọ́ mi báyìí. That the power of God is going to work in your life. Tí agbára Ọlọ́run yóò ṣiṣẹ́ nú ayé rẹ̀. But you need to work in the supernatural realm. Ṣùgbọ́n o gbọ́dọ̀ máa rìn nínú ti ẹ̀mí. Can you build your feet? Dìde dúró lórí ẹsẹ̀ rẹ̀. And start to talk to God. Kó o bẹ̀ sí bá Ọlọ́run sọ̀rọ̀. Pé bàbá. In the mighty name of Jesus. Ní orúkọ ńlá Jésù. Let me walk by faith and not by sight any longer. Láti máa rìn pẹ̀lú ìgbàgbọ́ kì í ṣe. Open your mouth and start to pray now. Láìnà ọbẹ̀ sí gbàdúrà báyìí. Start to walk by faith and not by sight. Má bẹ̀rẹ̀ sí rìn nípa ìgbàgbọ́ kì í ṣe tí mo fojú rí. If you are walking this by sight. O tó gẹ́ kí n máa rìn nípa ìfojúrí. You cannot make life. O lè. As God has God want you to make it. Bọ́lá ti fẹ́ kó sọ ọ́. Walking by sight. Tó o bẹ́ rìn nípa ohun tí a fojú rí. Father in the name of Jesus. Bàbá nípa lórúkọ Jésù. Make me enjoy grace to walk by faith. Jẹ́ kí n jẹ́ ọlá
Oore ofe lati ma rin pelu igbagbo. Ki se nipa ti mo foju ri. Lord, let me believe that I'm a limit breaker. Oluwa je ki n gbagbo pe ko si gbedeke ti n ko le. Nothing can contain me. Pe ko si si nkan kan to le ha mi mo. Problem will not contain me. Isoro mi o ni ha mi mo. Darkness will not contain me. Agbara okunkun o ni ha mi mo. Adversity will not contain me. Ota o ni ha mi mo. Enemy will not contain me. Ayika o ni ha mi mo. Open your mouth and start to pray. Ti o ri lanu e ba ko ma gbagbo. That is very essential. Àdúrà ó pàtàkì ni. Say to yourself, I'm uncontrollable. Sọ fún ara rẹ pé kò sí tí yóò hàn mi mọ́. Oh, I am a limit breaker. Gbogbo gbòdeke. Was it for a set ahead of me? Gbogbo tó ti gbé ka iwájú mi. To tie me down. Láti dènà mọ́. Speak by the power of the living God. Sọ nípa gbé ọwọ́ rẹ wáyé. Break me out in the name of Jesus. Máa ṣe wá nísinsìnyí lórúkọ ńlá Jésù. I am a limit breaker. Mo ń fọ́ gbogbo àjàgà. My children are limit breaker. Àwọn ọmọ mi wọ́n máa fọ́ gbòdeke. The power will contain them. Kò sí agbára tí yóò hàn ọmọ mi. The currency will contain them. Kò sí ẹnikẹ́ni tí yóò hàn wọn mọ́. The star will go. Ìwọ̀n yóò lọ. To be global star. Wọ́n di ìwọ̀n fún gbogbo àgbáyé. In the name of Jesus. Orúkọ ńlá Jésù. No, my health, no sickness will contain me. Kò sí àìsàn tí yóò hàn mi mọ́. I will work for God. N ó ṣiṣẹ́ fún ọwọ́. I will not have financial constraint. Mo owó ò ní há mi mọ́. In the mighty name of Jesus. Orúkọ ńlá Jésù. Help will come my way. Ìrànlọ́wọ́ yóò wá sí ọ̀nà. Now as from today. Olúwa láti òní lọ. You are my strength. Mo mọ̀ pé ìwọ ni agbára. I want you to believe that. Mo fẹ́ kó gbà yín gbọ́. Any situation I find myself. Ní gbogbo ipò tí mo wá bẹ̀rẹ̀ rẹ̀. You are my strength. Pé ìwọ ni agbára mi. I am able to renew my strength. O lè tún agbára mi dọ̀tọ́. I believe your word. Olúwa mo gba ọ̀rọ̀ rẹ gbọ́. The scripture says. Torí ìwé mímọ́ wípé. The Lord gives strength to his people. Olúwa ń fi agbára fún àwọn ẹni tirẹ̀. And he blesses people with peace. Ó sì ń bùkún fún àwọn ọ̀rọ̀ rẹ pẹ̀lú àlàáfíà. That is for me. I receive that from my son. Ìyẹn wọ̀ fún mo gbà fún ara mi. I receive that from my work. Mo gbà fún iṣẹ́ mi. I receive that from my children. Mo gbà fún àwọn ọmọ mi. I receive that from my spouse. Mo gbà fún ẹni tí mo bá ṣègbè rẹ. I will pray for me in the name of Jesus. O agbára Ọlọ́run. I will pray for you. Jesus kò ní rẹ̀ mí. And I will not be tired. Kò sì ní sú mi. And finally. Ní ìparí. I will seek the kingdom of God. N ó máa wá ìjọba Ọlọ́run. Not withstanding what is around me. Láì ní ṣe pẹ̀lú tó yé mi ká. And as long as I seek the kingdom of God. Mo sì mọ̀ bó mi bá ti ń wá ìjọba Ọlọ́run. All the necessary addition will be added unto me. Ohun àpikún gbogbo tó yẹ á fún mi. In the mighty name of Jesus. Lórúkọ ńlá Jésù. Thank you, our Father. Mo ṣe bàbá rẹ. God bless you, worship you. Ọlọ́run a fi bùkún fún wa sí. We give you our glory. A fún ọ ní gbogbo ògo. Jesus, mighty name, we are prayer. Ní orúkọ ńlá Jésù ni a gbàdúrà. The word you have heard today. Ọ̀rọ̀ tó ti gbọ́ lẹ́yìn. Will be a lamp to your feet. Yóò di fìtílà sí ẹsẹ̀ rẹ. Amen. Àmì tó gbára jùlọ. And light to your path. Ìmọ̀ràn sípò ọ̀rọ̀. You no longer working in darkness. O sọ́nà mọ́ ní òkú. In the mighty name of Jesus. Lórúkọ ńlá Jésù. You walk in the supernatural. Ó máa rìn nínú àmì. And you are going to reap the result of supernatural. Ó sì jẹ́ èrè oúnjẹ mi. In the mighty name of Jesus. Lórúkọ ńlá Jésù. You no longer be contemptible. O ní ní àhámọ́. You no longer be contained by any power. Agbára kágbára ò ní há ọmọ mọ́. You will prefer to be a limit breaker. Ó jáde ló máa lọ fún àjàgà. Your children will be a limit breaker. Àwọn ọmọ rẹ ó máa fọ́ gbèdéke. In the mighty name of Jesus. Lórúkọ ńlá Jésù. You will see the kingdom of God first. O máa wá ìjọba Ọlọ́run náà. In your life in the name of Jesus. Nínú ayé rẹ lórúkọ ńlá Jésù. Thank you, our Father. O ṣe bàbá rẹ. As you worship him. A fi bùkún fún àsìn ọ. God will give you the glory. Ọlọ́run á fún ọ ní gbogbo ògo. Jesus, mighty name, we are prayer. Ní orúkọ ńlá Jésù ni a gbàdúrà. It is well with us in Jesus. Yóò dára fún wa lórúkọ Jésù.